ìwé mímọ́ ní ó dá ká máa ka iye ọjọ́ wa lóòótọ́ o kó lè máa fọkàn wá sípò ọgbọ́n ló jẹ́ kí Adéfioyè Florence Ọmọlára Flosibé kó máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba torí pé ó lékan sí i lókè èèpẹ̀. Adéfioyè Florence Ọmọlára lé tó lé lónìí kó o lé sínú owó bó o ṣe lé lónìí kó o lé sínú ọlà bó o ṣe lé lónìí kó o lé sínú àìkú tí ń ṣe baálé ọrọ̀. Flosibé ọdọọdún bẹ́ẹ̀ là ń rórógbó ọdọọdún là ń ráwùsá o. Adéfioyè ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ a ó máa rí ọ òní pẹ̀lú. Florence Ọmọlára lágbá Elédùmarè ìnira ò ní dé bá ọ. ó ti jorógbó lónìí kó o gbó kó o tán ó jatare ó ti ríre ó jawùsà ikú rí ẹ ó sá lágbá Elédùmarè ọba kó rí bẹ́ẹ̀. bó ṣe sọdún lónìí ọdún kó lẹ́ẹ̀kan sí lókè èèpẹ̀ èyí ò ní jáse mọ́ rẹ àṣe ìṣètúnṣe ni kó máa jẹ́ lágbára Elédùà. wọ́n kì ọ́ bí ológun ẹrú o Florence Ọmọlára Flosibé wọ́n kì ọ́ bí oníwọ̀nba ọgbọ̀n wọ́n kì ọ́ bí ẹni tó níran tòrẹ́ ẹni tó lórúkọ kì í bá wọn sunkún oríkì. ìwọ lọmọ akínlójú ogun ọmọ ogun so wá pọ̀ ní Mọdákẹ́kẹ́ ilé ọmọ ató ìjágbòde bíjà kò bá sí. wọ́n lọ tẹ ìlú Ìdákẹ́jẹ́ dó máa wo bàbá ẹni tó tó bẹ́ẹ̀ tí ó tọ́ mi ẹni mi kùkùté ara ẹ̀ lómi. ọmọ ẹ̀yà akọ̀ tí fọ̀n bí èèyàn ọmọ akọ̀ má bá mi jà ń olówó ẹjọ́ ńlé ọmọ akọ̀ má bá mi jà ń òṣè bí ọmọ akọ̀ má bá mi jà ń òṣè. ọmọ ẹni ṣe bí lẹ́yẹ yọ lójú jẹ ọmọ ẹyẹ gbèmí ń òṣè bí ọmọ akọ̀ gbèmí ń òṣè kà. torí ẹni akọ̀ bá gbè ní lówó ẹni akọ̀ bá gbè ní kọ́lémọ́lé ẹni akọ̀ bá gbè ní rọ́kọ̀ bọ̀gìnìbọ̀gìnìbọ̀gìnìbọ̀gìnì akọ̀ ó yẹ gbè mí o ọmọ afèdèjìlẹ̀ gbẹ́yẹnú gbẹ́ sọ̀rọ̀ bá mèdè akọ̀ bí ọ̀bọ làárí o ọmọ adákẹ́jà bí èso ọ̀dàrà bẹ́ẹ̀ akọ̀ráyè kò bẹ́ nìkan jà akọ̀ráyè kò bẹ́ nìkan sọ̀tà ẹni tó ẹyẹ lẹ́yẹ yan lójú jẹ ọmọ akọ̀ráyè kò rójú ráyè régbè bí wọ́n bá jí ìdí iṣẹ́ ni wọ́n lọ tí wọ́n ti múṣẹ́ wọ́n ṣe ọmọ ọ̀gbàgbà tí ń gbára àdúgbò gbára ilé gbára oko gbèrò ọ̀nà tí ń lọ sájò ọmọ gbàmígbàmí kò yàgbà ọmọ gbàmígbàmí kò yẹ ọmọ akin ọmọ atófìjàgbòde ni mò ń kí. Florence Ọmọlára Flosibé ọmọ mátàn mi ò tanra mi ọmọ omi tẹ́rẹ́ tí ń gbàgbà lọ́wọ́ àṣebí ọmọ òrìṣà tí ń gbé ọ̀lẹ òsì ọmọ orí ẹni ní gbé ní lọ́jọ́ gbogbo. Adéfioyè Florence Ọmọlára Flosibé ìgbà ọdún ìṣẹ́jú kan ní long life and prosperity.